lẹṣin ọ̀rọ̀ lẹṣin òwe báyọ̀ bá sọnù òwe la fi ń pa. Ẹ kúlẹ̀ ẹ̀yin olólùfẹ́ mi ọ̀wọ́n jùlọ. Ẹ káàbọ̀ sí abala àsọtọ̀ òwe Yorùbá pẹ̀lú Àmọ̀kẹ́ ọmọ bàbá àbílẹ̀ onílù. Mo tún ti kó àwọn òwe tuntun dé fún yín lónìí o. Ṣùgbọ́n ká tó bẹ̀rẹ̀ àwọn òwe òní yìí, tẹ́ ẹ bá ní ohunkóhun tẹ́ ẹ fẹ́ kọ́ nípa èdè àti àṣà Yorùbá, ẹ dákun ẹ kàn sí mi. Ẹ rántí wípé kò sí yìn bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tá a lè ka Yorùbá, tá a lè pa òwe lọ́nà tó tọ́. Lónìí, òwe mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo mú wá fún yín o. Òwe mẹ́tẹ̀ẹ̀ta tí a mú wá lónìí, gbogbo ẹ̀ la máa ń pa, ṣùgbọ́n ọ̀nà tá a fi ń pa òun ni ò tọ́. Àkọ́kọ́, ẹ ní ó bà ni kò bàjẹ́ rárá o. Bíbà ló bà kò tí ì bàjẹ́. Kí ni mo wí? Bíbà ló bà kò tí ì bàjẹ́. Ẹlẹ́kejì, wọ́n ní bàṣẹ̀jẹ́ obì tí í so lẹ́rù. Rárá o, kì í ṣe bàṣẹ̀jẹ́ o. Bá òwò jẹ́ obì tí í so lẹ́rù. Kí ni mo pè? Bá òwò jẹ́ obì tí í so lẹ́rù. Ẹlẹ́kẹta, ẹ ní omi tuntun ti rú, ẹja tuntun ti wọ̀. Rárá o, omi tuntun dé, ẹja tuntun wọ̀. Mo lérò wípé àwọn òwe mẹ́tẹ̀ẹ̀ta yìí tó bá ní kẹ́ ẹ pa, ẹ lè pa lọ́nà tó tọ́. Orúkọ mi ò tí ì yípadà o. Èmi náà ni olùkọ́ yín, akéwì yín, Àmọ̀kẹ́ ọmọ bàbá àbílí. Ìpàdé tún di ọ̀sẹ̀ tó ń bọ̀. Kí Elédùmarè kó ṣọ́ wa jọ ọ̀sẹ̀ tó ń bọ̀ lọ. Ire o, ẹ ṣé jẹ́jẹ́.